Èyí tún gbẹnu tán o. Ọ̀kà mọ̀mọ́ bójúrí ẹnu adákẹ́ kìí ṣe bíi ti ojúlówó ọmọ Yorùbá. Ohun táwa bá ti rí tá a bá ti fetí wa gbọ́ tá a sì fojú gan ni rẹ̀, ó di dandan ká sọ fún gbogbo ayé káyé ó gbọ́ o. Ẹ má gbàgbé bí ọjọ́ mélòó kan sẹ́yìn ni ìròyìn tẹ̀ wá lọ́wọ́ pé àwọn kan ń fi ẹ̀hónú hàn lórí Òṣòyè Ọ̀dọ̀fin ní ìlú kan tí wọ́n ń pè ní Ilé Ogbó ní ìpínlẹ̀ Ọ̀ṣun ní ìjọba ìbílẹ̀ Ayédire. Dédé tí ó jẹ́ olú ilé ìjọba fún ìjọba ìpínlẹ̀ Ayédire, ibẹ̀ ni ìṣẹ̀lẹ̀ ti ṣẹlẹ̀. Ní lélẹ̀ ta tó wá rí báyìí ni pé àwọn ọmọ ìlú ti ẹ̀wà jáde tán pátápátá tí wọ́n fọ́n bọ́ta débi pé wọ́n gbé orò ní wọ́n bẹ̀rẹ̀ sí ní fi orò ní ọ̀sán gangan níwájú ààfin ọba ìlú wọn o. Kódà ìròyìn náà kà mọ̀mọ́. Kódà àwọn ẹ̀ṣọ́ aláàbò tí wọ́n jẹ́ agbófinró lórílẹ̀-èdè Nàìjíríà, ìṣe ni wọ́n ń wo àwọn èèyàn yìí gbogbo bí wọ́n ṣe ń dára, tí wọ́n ń fi orò, tí wọ́n ń lọ, tí wọ́n ń bọ̀, tí wọ́n sì ń kọ orin oríṣiríṣi kòbákùngbé, àwọn orin ẹ̀tẹ́, àwọn orin àbùkù tí wọ́n ń kọ, tí wọ́n sì fi ń kí ọba ìlú wọn o. Kódà ẹ̀yin yẹn wá, ìròyìn ọ̀tá fojúbà, àwọn Haúsá bọ̀ wọ́n á ní gan ni a fi jí. Ẹ̀yin náà ẹ fojú ara yín wò ó, ẹ̀ka ẹ fi ti ara yín gbọ́, kẹ́ ẹ wo bó ṣe ń ṣẹlẹ̀ gan. Ẹ wá wo àrà táwọn ọmọ Ilé Ogbó tí wọ́n dá oríṣi àwọn orin burú tí wọ́n kọ, tí wọ́n fi ń kí ọba látàrí pé ó sì ọ̀rọ̀ oyè kò sọ̀rọ̀ oyè. Ó dàbí ẹni pé kì í ṣe oyè nìkan làwọn èèyàn yìí ló ń bí wọn nínú o. Wọ́n tó ń kọ àwọn orin míì náà bí orin ọjẹ́mọ́ ilẹ̀ òṣèlẹ̀. Ọ̀rọ̀ Yorùbá bọ̀ wọ́n ní ẹnu oníkàn làti gbọ́ pọ̀n. Ẹ wá nǹkan fìdílé àbí kẹ́ ẹ fìdílé nǹkan kẹ́ ẹ fi rí tó ń ṣẹlẹ̀ gan-an ní pàtó. Ẹ̀yin yẹn wá, ẹ máa bá wa kálọ.